Kí ni túmọ̀ ọ̀rọ̀ Yorùbá yìí eri? Eri. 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 Ẹ ràn mí lọ́wọ́. Ẹ ti ràn mí lọ́wọ́ látẹ̀kàn. Ẹ wá dá mi. Kẹ́ dúró. Ẹ ṣe wá ṣe báyìí. Níbẹ̀rẹ̀ àkọ́kọ́ pa. Mi ò ràn yàn lọ́wọ́ jù bẹ́ẹ̀ yẹn. Ẹ gbọ́. Ṣé mi ì ràn yín lọ́wọ́? Ẹ kàn sọ pé ó dà Eri. ẹ ní sùúrù àti ó yá mò ń gbọ́. Eri. Bí ìdọ̀tí. Èrí nìyẹn. Tí a bá ṣẹ́ òdì tán, nǹkan tá a máa yọ lára ẹ̀. Rárá. Eri nìyẹn. Eri. Èèkan ló sì mọ̀ tó ṣe méjì. Ẹ ràn mí Ẹ bá lọ́wọ́ fi ṣe olófòfò. méjì. Ọ̀rẹ́ mi olófòfò ẹ ràn mí lọ́wọ́. Olófòfò. Eri. Ó ti bọ̀. Kò wá. Omi tó tóbi gan-an ẹ ti gbọ́ olúwẹ̀rí. Màgbóòjò olúwẹ̀rí bẹ́ẹ̀ ládé gbà kọjá o. Eri. Eri la gbà wá. Ó dẹ̀ ń wò mí kó ti wá sọ fún mi.